Adéjàre kò dá olórí. Àṣẹ ẹ̀kọ́ yìí. Tó sì máa sòlú yọ̀dì. Tó sì máa sòlú yọ̀dì. Àṣọ ọ̀gbọ́ ìbò yìí fọ́kífọ́kí ká. Adéjàre kò dá olórí. Tó bá ti lọ́la ohun tó máa pè nìyẹn. Ọmọ Adéjàre kò dá olórí. Ìjọba ọlọ́run lè fi fẹ́ lórí àbùsábọ̀ ọlọ́run kò fi. Orí abẹ́ ló fi ìlówó, ó lè sówó tó ní dábàmọ̀ yẹn. Orí abẹ́ ló fi ìlọ́pọ̀, ó lè sọ̀pọ̀ tó ní dábàmọ̀ yẹn. Orí abẹ́ ló fi ìlàyà, ó lè sọ ìyàwó dábàmọ̀ yẹn. Mo lé gbogbo tọ́lọ́run fún mi. Má ṣe jẹ́ kọjá àbámọ̀ lójú wa. Fúdíò ìyọ̀nù aláwọ̀ ni wọ́n fẹ́. Orí abájọ ní ìlọ́mọ. Ó lè sọ ọmọ tó ní ìjàmbámọ̀ yẹ ọmọ. Ẹjẹ́ bọ́ lọ́rùn ní ẹjẹ́ abẹ́. Ẹjẹ́ bọ́ lọ́rùn ní ẹjẹ́ abẹ́. Àbátò tí wàá bá wọn fẹ́. Transport bàdá ẹ̀jọ̀ mi ní bólì. Ọlọ́pàá lè máa wo lè máa rọra. Ṣóhun lè yọ ọmọ tí ń bọ́. Ṣóhun lè yọ àlóyìn lóhùn ẹ̀rọ. Mo rá bábẹ́ ọmọ wa nílé ìgbòmíra. Áfíìsì tí wọ́n tó lọ́rọ̀ mi dodo. Ọmọ ìfẹ́ lè yé. Òyà bọ́lá Ajídé ní Túndà. Òyà bí adùn ara dùn ní. Àbí adùn ara dùn ní yọ wa. Àbí adùn ara dùn ní yọ wa. Sìtì bí adùn ara dùn ní yọ wa. Òun àwọn kúlẹ̀ ọgbọ́n sí yọ wa. Òun yá ló wá bọ́ mi bá yọ yọ wa. Àtàkùn sáwọn bí ara dì yọ wa. Tóun lọ bọ́ bọ́ọ̀lù tó sùn mí. Ó yá máa tẹ́lá bẹ́ẹ̀. Ó yá máa tẹ́lá bẹ́ẹ̀. Ó yá jíde sùn mọ́ mi yọ wa. Ọkọ̀ ti bá lọ́wọ́ owó kan kì í lò. Ó yá ìwé ọlọ́dún ọbẹ̀ kì í lò. Kòlábò lè léyìí ọ̀gá wa. Kòlábò ọkọ̀ máa ń tì ní ọ̀gá wa. Ìdírí sàlómà o. Sàlómà jẹ́ ìdírí sàlómà ọ̀gá wa. Láwọn ilẹ̀ ìdírí sàlómà ọ̀gá wa. Ó yá máa jẹ́ bí ẹdùn mi yàrá èèyàn wa. Ó yá bí ẹdùn ìgbé yẹn tún dà. Ọmọ ìdílé lẹ́yìn èèyàn. Ayàtọ̀ láyà ṣe wù èèyàn. Sọ́wọ́ kankan láyàtọ̀ láyà ṣe wù. Tó bá rọjú mi mọ́ ẹ̀, máa rọjú ẹ̀rọ èèyàn. Ayàtọ̀ láyà ṣe wù yìí. Ọmọ àjálọ̀ láwà yìí. Bá a dolé connection èèyàn. Àjálọ̀ lẹ́yìn orí àmájọ́ ọgbọ́n business. Bóyá bí ẹnu sùn mọ́ mi èèyàn ẹ̀yàn. Bóyá máa jókòó alájà tí ó gbọ́mọ̀ wá alága tí ó gbọ́mọ̀ èèyàn. Wúlú ara lówó tàkó. Àjọ̀dún tó bá pọ̀ ní Pasuma wájú ẹ̀kọ́ Pasuma tó bá fún kúlẹ̀. Kọ́lá! Àti ọmọ ìwọ. Àti sọ́mọ́ ìwọ ọdún. Olúwa láwọn ọ̀nà orí ìmọ̀jọ́. Àmọ́ tó bá tó bá ọ̀, súnmọ́ mi fàì náà, àyàbí méjìlá súnmọ́ mi. Àyàbí tó olúwa ní ọ̀pẹ̀ mo tó. Àwọn sọ́ọ̀sọ̀ ṣe ìrúkúlẹ̀kùn ẹ̀ẹ́mú ṣọmọ mi. Tó fi kọrin wípé ẹgbà mú. Ìjọ lábẹ́ yóò ṣe. Mo sọ fún mi lọ́gbẹ́ pààrà wọ́n ti lólòlò. Ó ṣe àwọn mọ́tò ìyá lábẹ́ wọ́n ti lólòlò. Ó lábò sọ́wọ́ mi wá sókè kọ́nà sọ̀rọ̀ wa. Lẹ́ẹ̀mẹ́ta lọ́dún ti ọdún. Ìdùnnú náà lọ́wọ́ àdùnnú báyìí. Lẹ́sọ̀ máa yóò fọ́ lọ́wọ́. Lẹ́ẹ̀mẹ́ta
ní oṣù tí lè fa yóò lọ. Abíọ́dún àyàwó olúwa tún kíjó. Ọ̀rẹ́ olúwa bẹ̀rẹ̀ yóò ṣe oṣù tí lè bẹ̀rẹ̀ yọ̀rọ̀. Alọ́rẹ́ bẹ̀rẹ̀ yọ̀rẹ́ sùn tí lè yọ̀rọ̀. Ọ̀rẹ́ náà ṣọ̀gbọ́ ọba gbọ́dọ̀ wọ̀. Abíọ́dún ní bẹ̀rẹ̀ ìtumọ̀ mi. Ọ̀gá wa náà ó sì èèyàn bẹ̀rẹ̀ bí ìtumọ̀ mi. Ìjọba máa bọ̀ òun lè yọ̀rọ̀. Lẹ́rẹ̀ máa wò lẹ̀ yóò sọ mú. Mo mọ̀ wọ́n gbàgbé ní bí adé bọ́dì ló ń sọ wù. Adé bọ́dì ni o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ fún mi ní kúlẹ́kúlẹ́ tó máa wọ́n mi ṣe é lẹ́yìn yìí. Níbi sáré ó máa ṣọ́ ń gbòdò. Ìjọba ọkọ̀ bá lé ní ìlú sáré àwọn òde o. Yàrá jíjà máa ń kó sówú lọ. Ẹ̀jọ̀ láàánú o. Lẹ́gbọ̀n máa dé títí ìgbẹ́nu o. Sọ́gbọ́n òkè lọ. Máa gbọ́ bí mo ṣe kọrin àdébọ́ni ìgboyà torí yàgbé òmùsùn. Gbogbo ilé lọ́wọ́ ẹ̀ ló wà ọmọ kọ́ ìrìndì. Arábàjì. Àwọn ní oṣù mọ́ Stella bẹ̀rẹ̀ lójoojúmọ́ ayáwárí. Stella ní ìlú lọ́wọ́ Abíọ́dún náà. Fábí ìwòsàn wọn ojú bọ́lá máa sọ́mà àwọn fàálà bí àbáyà. Ó ṣe fi ọdún pé kì í yan wa. Bíọ́dún mo tún kọrin sexy baby sexy baby. Ayọ̀ olùwà ayọ̀ olùwà. Ìlú jẹ́ nígbà alájí súlẹ̀ náà yóò pẹ̀lú àwọn ọ̀rẹ́ yóò. Mustapha ìjọ ìdíjọ Mustapha pẹ̀lú gbogbo Maryland boys pẹ̀lú gbogbo àwọn tí Maryland boys pẹ̀lú àdìyẹ ká ló ń bọ̀. Adébọ́dì ó yà sọ.